Numeri orí kẹrìndínlọ́gbọ̀n láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ karùndínláàádọ́rin. Ó sì ṣe lẹ́yìn àrùn náà ni Olúwa sọ fún Mósè àti fún Eleasari àlùfáà ọmọ Árónì pé, ka iye gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí ilé àwọn baba wọn, gbogbo àwọn tí ó lè lọ sí ogun ní Ísírẹ́lì. Mósè àti Eleasari àlùfáà sì sọ fún wọn ní pẹ̀tẹ́lẹ̀ Móábù lẹ́bàá Jọ́dánì létí Jẹ́ríkò pé, ẹ ka iye àwọn ènìyàn náà láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, bí Olúwa ti pàṣẹ fún Mósè àti fún àwọn ọmọ Ísírẹ́lì tí ó ti ilẹ̀ Íjíbítì jáde wá. Rúbẹ́nì àkọ́bí Ísírẹ́lì, àwọn ọmọ Rúbẹ́nì, Hánókì láti ọ̀dọ̀ ẹni tí ìdílé àwọn ọmọ Hánókì ti wá, ti Pálù ìdílé àwọn ọmọ Pálù, ti Hẹ́srónì ìdílé àwọn ọmọ Hẹ́srónì, ti Kámà ìdílé àwọn ọmọ Kámì. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Rúbẹ́nì, àwọn tí a sì kà nínú wọn jẹ́ 21,890. Àti àwọn ọmọ Pálù, Eliabu, àti àwọn ọmọ Eliabu, Nemueli àti Dátánì àti Abiramu. Èyí ni Dátánì àti Abiramu náà tí wọ́n lí òkìkí nínú ìjọ, tí wọ́n bá Mósè àti Árónì jà nínú ẹgbẹ́ Kórà nígbà tí wọ́n bá Olúwa jà, tí ilẹ̀ sì la ẹnu rẹ̀ tí ó sì gbé wọn mì pọ̀ pẹ̀lú Kórà nígbà tí ẹgbẹ́ náà fi kú, nígbà tí iná fi run àwọn 150 ọkùnrin tí wọ́n sì di àmì kan. Ṣùgbọ́n àwọn ọmọ Kórà kò kú. Àwọn ọmọ Simeoni bí ìdílé wọn, ti Nemueli ìdílé Nemueli, ti Jámínì ìdílé Jámínì, ti Jákínì ìdílé Jákínì, ti Sera ìdílé Sera, ti Saulu ìdílé Saulu. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Simeoni 11,200. Àwọn ọmọ Gádì bí ìdílé wọn, ti Séfónì ìdílé Séfónì, ti Hágì ìdílé Hágì, ti Súnì ìdílé Súnì, ti Ósnì ìdílé Ósnì, ti Érì ìdílé Érì, ti Áródù ìdílé Áródù, ti Árélì ìdílé Árélì. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Gádì gẹ́gẹ́ bí àwọn tí a kà nínú wọn, wọ́n jẹ́ 2,200. Àwọn ọmọ Júdà ní Érì àti Ónánì, àti Érì àti Ónánì kú ní ilẹ̀ Kénáánì. Àti àwọn ọmọ Júdà gẹ́gẹ́ bí ìdílé wọn, ti Sélà ìdílé Sélà, ti Pérísì ìdílé Pérísì, ti Sérà ìdílé Sérà. Àwọn ọmọ Pérésì, ti Hésrónì ìdílé Hésrónì, ti Hámúlù ìdílé Hámúlù. Wọ̀nyí ni ìdílé Júdà gẹ́gẹ́ bí àwọn tí a kà nínú wọn, wọ́n jẹ́ 1,038. Àwọn ọmọ Iskari gẹ́gẹ́ bí ìdílé wọn, ti Tólà ìdílé Tólà, ti Púfà ìdílé Púfà, ti Jásùbù ìdílé Jásùbù, ti Símrónì ìdílé Símrónì. Wọ̀nyí ni ìdílé Isakari gẹ́gẹ́ bí àwọn tí a kà nínú wọn, wọ́n jẹ́ 22,300. Àwọn ọmọ Sebuluni gẹ́gẹ́ bí ìdílé wọn, ti Sérédì ìdílé Sérédì, ti Élónì ìdílé Élónì, ti Jálélì ìdílé Jálélì. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Sebuluni gẹ́gẹ́ bí àwọn tí a kà nínú wọn, wọ́n jẹ́ 3,700. Àwọn ọmọ Jósẹ́fù gẹ́gẹ́ bí ìdílé wọn, Mánásè àti Éfráímù. Àwọn ọmọ Mánásè, ti Mákírì ìdílé Mákírì. Mákírì sì bí Gíleádì, ti Gíleádì ìdílé àwọn ọmọ Gíleádì. Wọ̀nyí ni àwọn ọmọ Gíleádì, ti Lésèrì ìdílé Lésèrì, ti Hélékì ìdílé Hélékì, àti ti Asrieli ìdílé Asrieli, àti ti Sékémù ìdílé Sékémù, àti Sémídà ìdílé àwọn ọmọ Sémídà, àti ti Héférì ìdílé àwọn ọmọ Héférì. Sélófehádì ọmọ Héférì kò sì lí ọmọkùnrin bí kò ṣe ọmọbìnrin. Orúkọ àwọn ọmọbìnrin Sélófehádì a máa jẹ́ Málà àti Nóà àti Hóglà, Mílkà àti Tísà. Wọ̀nyí ni ìdílé Mánásè, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 26,700. Wọ̀nyí ni àwọn ọmọ Éfráímù gẹ́gẹ́ bí ìdílé wọn, ti Sútélà ìdílé àwọn ọmọ Sútélà, ti Békérì ìdílé àwọn ọmọ Békérì, ti Táhánì ìdílé àwọn ọmọ Táhánì. Wọ̀nyí ni àwọn ọmọ Sútélà, ti Éránì ìdílé àwọn ọmọ Éránì. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Éfráímù gẹ́gẹ́ bí àwọn tí a kà nínú wọn, wọ́n jẹ́ 16,700.
Wọ̀nyí ni àwọn ọmọ Jósẹ́fù gẹ́gẹ́ bí ìdílé wọn. Àwọn ọmọ Bẹ́ńjámínì gẹ́gẹ́ bí ìdílé wọn: ti Bélà, ìdílé àwọn ọmọ Bélà; ti Asbeli, ìdílé àwọn ọmọ Asbeli; ti Ahiramu, ìdílé àwọn ọmọ Ahiramu; ti Sefamu, ìdílé àwọn ọmọ Sufanu; ti Hufamu, ìdílé àwọn ọmọ Hufamu. Àwọn ọmọ Bélà sì ni Adi àti Námánì; ti Adi, ìdílé àwọn ọmọ Adi; àti ti Námánì, ìdílé àwọn ọmọ Námánì. Wọ̀nyí ni àwọn ọmọ Bẹ́ńjámínì gẹ́gẹ́ bí ìdílé wọn, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 22,600. Wọ̀nyí ni àwọn ọmọ Dánì gẹ́gẹ́ bí ìdílé wọn: ti Ṣuhamu, ìdílé àwọn ọmọ Ṣuhamu. Wọ̀nyí ni ìdílé Dánì gẹ́gẹ́ bí ìdílé wọn. Gbogbo ìdílé àwọn ọmọ Ṣuhamu gẹ́gẹ́ bí àwọn tí a kà nínú wọn, wọ́n jẹ́ 22,600. Ti àwọn ọmọ Aseri gẹ́gẹ́ bí ìdílé wọn: ti Ima, ìdílé àwọn ọmọ Ima; ti Ifsi, ìdílé àwọn ọmọ Ifsi; ti Beria, ìdílé àwọn ọmọ Beria; ti àwọn ọmọ Beria; ti Heberi, ìdílé àwọn ọmọ Heberi; ti Makieli, ìdílé àwọn ọmọ Makieli. Orúkọ ọmọ Aseri obìnrin á sì máa jẹ́ Serah. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Aseri gẹ́gẹ́ bí àwọn tí a kà nínú wọn, wọ́n jẹ́ 26,600. Ti àwọn ọmọ Naftali gẹ́gẹ́ bí ìdílé wọn: ti Jaseli, ìdílé àwọn ọmọ Jaseli; ti Guni, ìdílé àwọn ọmọ Guni; ti Jeseri, ìdílé àwọn ọmọ Jeseri; ti Silemu, ìdílé àwọn ọmọ Silemu. Wọ̀nyí ni ìdílé ti Naftali gẹ́gẹ́ bí ìdílé wọn, àwọn tí a sì kà nínú wọn jẹ́ 22,600. Wọ̀nyí ni a kà nínú àwọn ọmọ Israẹli 60,850. Olúwa sì sọ fún Mósè pé, fún àwọn wọ̀nyí ní kí a pín ilẹ̀ náà ní ìní gẹ́gẹ́ bí iye orúkọ. Fún àwọn tí ó pọ̀ ní kí ìwọ kí ó fi ilẹ̀ ìní púpọ̀ fún, àti fún àwọn tí ó kéré ní kí ìwọ kí ó fi díẹ̀ fún. Kí a fi ilẹ̀ ìní olúkúlùkù fún gẹ́gẹ́ bí iye àwọn tí a kà nínú rẹ̀. Ṣùgbọ́n kèké li a ó fi pín ilẹ̀ náà, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀yà àwọn baba wọn ní kí wọn kí ó ní. Gẹ́gẹ́ bí kèké ni kí a pín ilẹ̀ ìní náà láàrin àwọn púpọ̀ àti díẹ̀. Wọ̀nyí sì ni àwọn tí a kà nínú àwọn ọmọ Léfì gẹ́gẹ́ bí ìdílé wọn: ti Gẹ́sọ́rónì, ìdílé àwọn ọmọ Gẹ́sọ́nì; ti Kóhátì, ìdílé àwọn ọmọ Kóhátì; ti Merari, ìdílé àwọn ọmọ Merari. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Léfì: ìdílé àwọn ọmọ Libni; ìdílé àwọn ọmọ Hebroni; ìdílé àwọn ọmọ Mali; ìdílé àwọn ọmọ Musi; ìdílé àwọn ọmọ Kora. Kóhátì sì bí Amramu. Orúkọ aya Amramu á sì máa jẹ́ Jokebedi, ọmọbìnrin Léfì tí ìyá rẹ̀ bí fún Léfì ní Íjíbítì. Òun sì bí Aaroni àti Mósè àti Míríámù arábìnrin wọn fún Amramu. Àti fún Aaroni tí a bí Nadabu àti Abihu, Eleasari àti Itamari. Àti Nadabu àti Abihu kú nígbà tí wọ́n mú iná àjèjì wá síwájú Olúwa. Àwọn tí a sì kà nínú wọn jẹ́ 11,100. Gbogbo àwọn ọkùnrin láti ọmọ oṣù kan àti jù bẹ́ẹ̀ lọ, nítorí pé a kò kà wọ́n kún àwọn ọmọ Ísírẹ́lì, nítorí tí a kò fi ilẹ̀ ìní fún wọn nínú àwọn ọmọ Ísírẹ́lì. Wọ̀nyí ni àwọn tí a kà láti ọwọ́ Mósè àti Eleasari àlùfáà wá, àwọn ẹni tí ó ka àwọn ọmọ Ísírẹ́lì ní pẹ̀tẹ́lẹ̀ Moabu lẹ́bàá Jọ́dánì létí Jẹ́ríkò. Ṣùgbọ́n nínú wọ̀nyí kò sí ọkùnrin kan nínú àwọn tí Mósè àti Aaroni àlùfáà kà nígbà tí wọ́n ka àwọn ọmọ Ísírẹ́lì ní aginjù Sinai, nítorí tí Olúwa ti wí fún wọn pé kíkú ni wọn ó kú lé aginjù. Kò sì kù ọkùnrin kan nínú wọn bí kò ṣe Kálébù ọmọ Jefune àti Joshua ọmọ Núnì.